Jésù jí dìde gangan. Méjì náà ọmọ Jésù ń lọ abúlé kan, yà ń pè é Máìsì. Yóò tó ìrìn wákàtí méjì ẹ̀rẹ̀ sí ìlú Jerúsálẹ́mù. Wọ́n ń bára wọn sọ̀rọ̀, ipa gbogbo wọ̀nyí ṣẹlẹ̀. Ìgbà yìí wọ́n ń bára wọn sọ̀rọ̀, Jésù ka iná gangan sọ́mọ́ wọn, a sì ń bá wọn lọ. Wọ́n rí àmọ́ ìkan ń dí wọn wọ́, ó ti lè dààmú. Jésù sọ fún wọn pé rí, kí ni wíyà ń sọ erí ìrìn. Wọ́n dúró pẹ̀lú ìbànújẹ́. Ọ̀kan náà wọ́n yà ń pe ìkélé ó pàṣẹ dáhùn, a sọ fún pé rí, iná gbogbo àwọn yóò wọ ìlú Jerúsálẹ́mù. Ṣé wẹ́ẹ́ tẹ́ lóò mọ ohun yẹn ń ṣẹlẹ̀ àwọn ìjọ wọn yìí lọ? Jésù béèrè ọ fún wọn pé rí, kọ́ ṣẹlẹ̀? Wọ́n dáhùn, a sọ fún pé rí, à ń sọ ipa ohun yẹn ṣẹlẹ̀ sí Jésù ti Násárẹ́tì. Wòlíì alágbára kan ló jẹ́, ó sì fi hàn ipa àwọn iṣẹ́ rẹ̀ àti ipa àwọn ọ̀rọ̀ rẹ̀ iwájú Ọlọ́run àti iwájú gbogbo ènìyàn. Àti ìpín àwọn àgbàlùfáà wọn àti àwọn aládarí wọn fà sọ fún àwọn ará Róòmù fún ó lè dẹ́jọ́ kú fún, ó sì kàn mọ́ gbélébù. Àmọ́ wọ́n àti ní ìrètí tẹ́lẹ̀ rí pé rí, òun ló ní ẹ má gba àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀. Àmọ́ òun rẹ̀ ìjọ kẹta rẹ̀ yẹ gbogbo wọn náà ti ṣẹlẹ̀. Ọ̀yìntọ́ àwọn obìnrin mélòó káàrí wọn yàwó ẹnu gan. Àárọ̀ yìí fìrìfìrì wọ́n lọ bójì, àmọ́ wọ́n rí òkú Jésù. Wọ́n sì wọ́n ròyìn fún wọn pé rí, àwọn rí àwọn áńgẹ́lì yọ̀ọ̀yọ̀ sán wọn, á sì fún dá wọn ojú pé rí Jésù wáyé. Àfikún àwọn mélòó káàrí wọn káyẹ náà lọ bójì, wọ́n sì rí gbogbo rẹ́rẹ́ ipò àwọn obìnrin sọ sí, àmọ́ wọ́n rí Jésù. Jésù sì sọ fún wọn pé rí, èyí aláìnóyèyè, ó lè fún yẹn ti lè gba gbogbo ohun yìí àwọn wòlíì sọ gbọ́. Ṣé kò yẹ fún Kírísì ó jẹ gbogbo àwọn ìyà yẹn kó tó wá wọ nógo rẹ̀ lọ? Jésù sì bẹ̀rẹ̀ sí ṣàlàyé òun yà kọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ipa rẹ̀ fún wọn, bẹ̀rẹ̀ tí iná àwọn ìwé Mósè títí gba gbogbo iná ìwé àwọn wòlíì. Ìgbà yẹn wọ́n ń sọ ọmọ abúlé yẹn wọ́n lọ. Jésù ṣèpò ní ẹ̀ ń tẹ̀síwájú iná ìrìn àjò rẹ̀, àmọ́ wọ́n bẹ́ gan perí kó má lọ. Wọ́n sì sọ fún perí, dúró bí epo Olúwa, nítorí perí ìjọ ti lọ, ilẹ̀ sì ti làárọ̀. Jésù sì wọlé, ó jókòó ó ti lè bá wọn jẹun. Jésù mú àkàrà, ẹ̀yìn gbọ́ ó wúre tán, ó gé, ó sì kó fún wọn. Ìgbà náà lójú wọn là, wọ́n sì dá Jésù mọ̀. Àmọ́ Jésù ti nà kó wájú fún wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ fúnra wọn pé rí, òun ló fà á lé ó kàn ó fún kú fún ayọ̀ lílá. Ìgbà yẹn ń bá ọ sọ̀rọ̀ ojú ọ̀nà, a sì ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Àwọn ọmọ ẹ̀yìn méjì náà sì dìde gbọ̀kàngbọ̀kàn, wọ́n padà lọ ìlú Jerúsálẹ́mù. Ìgbà yẹn wọ́n débẹ̀, wọ́n rí àwọn apọ́stólì mọ́kànlá ìjọ́pọ̀ lọ́wọ́ ẹgbẹ́ wọn. Gbogbo wọn sì sọ fún ọmọ ẹ̀yìn méjì náà pé rí, ọ̀yìntọ́ Olúwa Jésù ti jí dìde, ó fọ̀rọ̀ hàn Símónì Pétérù. Àwọn ọmọ ẹ̀yìn méjì náà káyà náà sì ròyìn ń yọ ṣẹlẹ̀ sí wọn, ó jọ̀nà fún wọn àti ìpín wọn ṣe sí dá Jésù mọ̀. Ìgbà yóò gé àkàrà, wọ́n tó ń kú à ń bára wọn sọ̀rọ̀, lè Jésù káyà náà gangan yọ sáàrin méjì wọn, a sì sọ fún wọn pé rí, àlàáfíà fún yín. Àmọ́ ọjọ́ ṣe wọ́n gan, wọ́n lérò pé rí ìwìn lọ̀ wọ́n rí. Jésù sọ fún wọn pé rí, kódé yóò kàn yín dàrú, yẹ́ sì kún fún iyèméjì. Ẹ wọ ọwọ́ mi kí ó sì wọ ẹsẹ̀ mi, èmi gangan lọ. Ẹ fọwọ́ kàn mí kí ó sì wò ó, nítorí pé rí ìwìn ní ẹran kì í sì ní ekuku, àmọ́ ẹ rí pé rí èmi ní. Ìgbà yẹn Jésù ń sọ àwọn ọ̀rọ̀ náà fún wọn, ń fọ ọwọ́ rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ fún hàn wọ́n. Àmọ́ iná wọn dùn débi pé rí wọn ìgbàgbọ́, wọ́n sì kú fún ìyàlẹ́nu. Jésù béèrè ọ fún wọn pé rí, ṣé ẹ ní ohun jíjẹ kan bẹ? Wọ́n gbé ẹja yíyan fún. Jésù gbà á sì jẹ iwájú fún wọn.